Lẹ́léyìí ẹ̀yin ọmọ Ọlọ́run, mo pàdé fọ́nrán kan lánàá lórí ẹ̀rọ alátagbà, ó dùn mí gan, bà mí nínú jẹ́. Kódà kẹ́ bá mọ̀ pé ẹ̀mí ìkan náà ni ẹ̀mí mímọ́ Ọlọ́run. So I was just, urged yesterday to, dive into YouTube yesterday just to check what is going on. So, fortunately to me, then I came across a video clip. After viewing it, it baffled me. I was shocked and I was perplexed. I was not happy at all of what it contained. At the context of the video, it baffles me and it pains me a lot. Dẹ̀ jẹ́ nǹkan tó surprise me. It's something that shouldn't be. Most especially fún lọ́dọ̀ àwọn bàbá wa tá à ń wò lókè. But before I move forward, please, let us pray. Before I proceed, let us pray. Father Lord Jesus, we thank you for your grace, Lord, that you bestow us, for making us to be alive and to be intact. Father, may your name be praised forever. Lord, we are going to your way. Father, speak by yourself to me and to all my viewers out there. At the end of this lecture, let us have a focus to glorify your holy name and give us the spirit of enableness in the mighty name of Jesus. In Jesus' name I've prayed. Amen. Ẹ má bínú, lórúkọ Jésù yóò dára fún wa. Mo kí gbogbo wa, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní dé. It's another privilege to witness today's Sabbath day. Happy second Sunday. And I pray if the Lord Jesus tarries, we shall celebrate many on earth in Jesus' name. Kí ni mò ń sọ náà ni wípé nínú omi etí tó ní, in fact, God liveth, the Spirit of God is one. Kí ni tó wà ń bẹ̀, mo máa play ẹ̀ fún wa. In fact, ó bá nǹkan tó wà nínú omi yìí, ẹ̀kọ́ tí ó wà nínú omi yìí tí ẹ̀mí Ọlọ́run fi sí àwọn bàbá wa nínú láti pé ká kọ́, ó bá lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Yín lè fi máa mọ̀ wípé Ọlọ́run wà ní ẹ̀hà tiwa o. The Lord is not forsaking us. The Lord is still on our side, and God loves us so much. Most especially all you ministers of God, all of our Baba, all you that you are Babas that we are looking up to. Táwa mọ yín tá à ń wò lókè, gbogbo ẹ̀yin all our Babas. God love you, sincerely speaking. Ọlọ́run fẹ́ràn yín, and ẹ má dé gbàgbé pé ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá ń bá wí. Ọlọ́run ò fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni ó parun. Èmi àti ẹ̀yin pẹ̀lú gbogbo wa, Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni ó parun. Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Ló fi jẹ́ pé tẹ́ bá rí nínú àwọn ọmọ yín tí wọ́n bá rí àwọn àṣìṣe, kò lè sí kí orí má mì, kò lè sí kí kéèyàn, a man cannot live without being hurt. So kò sẹ́ni tó pé, ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ni Bra Peter ṣe advice wa nínú ìwé Pétérù 3 àtorí 5 tó ti ń sọ fún wa wípé ẹ wà ní ìkíyèsára, ó ní ẹ máa kíyèsára torí èṣù ọ̀tá yín. So Bra Peter mọ̀ wípé èṣù ò padà. Gbogbo náà la mọ̀ ní ìgbà ayé Jésù, nígbà tí Jésù ń ṣiṣẹ́ ìránṣẹ́ ìràpadà wa, tó fẹ́ ṣiṣẹ́ ìràpadà wa nígbà tó wà ní ojú iṣẹ́. Gbogbo wa náà la kà á lórí òkè nígbà tí èṣù gbé Jésù lọ sórí òkè. Luke chapter 4, ó gbé lọ sórí òkè téńté, ẹ wo bó ṣe fi gbogbo ayé wọn. Kí ni Jésù sọ? Ó ní èmi ní gbogbo eléyìí, tèmi ni, why are you showing me all this? Ó ní agbára lórí ẹ, ní tó bá ní photocopy ni. Get away from me, Satan. Ẹ tún wá wò, ó tún ní kó bẹ́, ó ní tó bá lè forí balẹ̀ fún un. Jésù sọ fún pé Olú Ọlọ́run ẹni kí n ṣe kí ni kó forí balẹ̀ fún. Now the last one ó pé ó ní kò lè bẹ́, àṣà àti kọ pé for you to know that devil Lucifer knows Bible than high glory. Gbogbo àwa tá à ń gbé Bíbélì ìṣúmọ́ Bíbélì jù wá lọ. So that's why tó fi jẹ́ pé that Bible we are carrying all along, if you are not fervent in it and be perfect and even be good to put it in use, sincerely speaking, devil might use that word of God that you are carrying, that you do not stuck to your heart, to your brain, to your sense. Let it stick to your brain, because devil knows from the cover to cover. He knows everything. That's what to jẹ́ pé ọ̀rọ̀ Bíbélì tá à ń gbé kiri náà ló ń lò against wa. If care is not taken, tí ó bá jẹ́ pé ìwọ wá jẹ́ni tí ò máa mú ọ̀rọ̀ yẹn dáadáa, èṣù á lò á fi win ẹ̀. Ṣùgbọ́n àwa tá a bá mú ọ̀rọ̀ yẹn tá a fi ń mú lò, tí a ò kúrò nínú rẹ̀, tí a ò fi rọrí nìkan, tí a sì ń mú lò, èṣù ò lè lo ọ̀rọ̀ yẹn against wa. Àwa máa lo ọ̀rọ̀ yẹn láti fi borí ẹ̀. Ọlọ́run mí sí àwọn ọmọ Ọlọ́run nínú àwọn èèyàn, nínú àwọn ìránṣẹ́ rẹ̀ nínú láti kọ ọ̀rọ̀ yìí sílẹ̀ torí pé òun ni ọ̀rọ̀.
ká lè máa kà ká lè máa lò láti fi wúrí Sátánì ni. That is the weapon we have in this world. The only weapon you can use to win against devil is that the word of God. Náà ọ̀pọ̀lọpọ̀ wa kàn gbé bíbélì yẹn ni mú ọ̀rọ̀ yẹn lò a kàn kà ní bí nutrition. Lórúkọ Jésù yóò dára fún wa. Now kí ni tí mo ń wò pé ó ní ọ̀rọ̀ yẹn náà rẹ ló sọ pé ká wà ní ìkíyèsára. Ẹ̀yin bàbá yín bàbá wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I am not here to condemn anybody. I am not speaking against Baba. This Baba that I want to mention is our father, is our role model, is our mentor, is our pioneer in faith. Sincerely speaking, àwọn bàbá táwa ń lò tá fi yan tá ń wò tá fi yan gan ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, kò sí ẹni tó pé. Ló fi jẹ́ pé Paul Apostle sọ fún Timothy pé ẹ máa gba àwọn àgbàlagbà àwọn alàgbà níyànjú. Yẹn ni pé ọmọdé a máa correct àgbàlagbà nínú ìfẹ́ àti nínú ìtẹríba. So òun ló gbé mi wá síbí báyìí. Ó wá bá ẹ̀kọ́ títò nímú àti títàná. So méjèèjì ni mo máa ṣe. But today I'm going to treat the lecture of yesterday. That was on the 9th. Àná ni mo ka ẹ̀kọ́ yìí. Mo dẹ̀ lọ sílẹ̀ mímí wá mú mi lọ sórí online. Mo wá wọnú YouTube mo wá rí piece of this piece. Ó dùn mí gan. Now kí ni tí mo fẹ́ sọ lórí ẹ̀? Àkórí ẹ̀kọ́ títí àná ó sọ̀rọ̀ nípa yẹn omi yìí. I'm talking about living water. Yesterday was 9 of August. Ó sọ̀rọ̀ nípa beware of Satan's tricks. Yẹn ni wípé ẹ ṣọ́ra fún ẹ̀tàn èṣù. Ẹ̀yin bàbá wa nínú Olúwa ẹ pọ̀ rẹpẹtẹ. Mi ò ní dárúkọ ẹni kankan ṣùgbọ́n ẹni tí mo fẹ́ dárúkọ lẹ́ni tó wà nínú fídíò yìí ẹni bàbá wa táwọn wò lókè bàbá Daddy Pastor Enoch Adébóyè. Mo dọ̀bálẹ̀ o sà, mo dọ̀bálẹ̀ fún yín sà. Mo dọ̀bálẹ̀ fún yín gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Tí bàbá tó bá ṣe àṣìṣe, kò sí ẹni tó pé bàbá máa ṣàṣìṣe ọmọ rẹ̀ á sì máa correct ẹ̀. So torí náà gẹ́gẹ́ bí ọmọ sí bàbá mo rí wípé ohun tí ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ó sì lè tàbùkù ìyìn rere. Ìtì ń tàbùkù díẹ̀díẹ̀. Ẹ má gbàgbé títí Pastor Alọ́. Ètí Prophet Alọ́ ṣe ó sì ń jà rànyìnrànyìn nílẹ̀. Èmi ò kàn dẹ́mu wọn ṣùgbọ́n mistake kékeré tí wọ́n ṣe ó ń jà rànyìnrànyìn. Òun ló fún bro Daniel, bọ̀bọ̀ Daniel, Mr. Daniel àbí òun ló fún ní ọ̀rọ̀ sọ. Òun ló jẹ́ kí Mr. Daniel máa sọ̀rọ̀ àlùfàṣà sáwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ó tiẹ̀ kúkú wá center lórí CAC. Ní tó fún láyé jẹ́ ní tó fún láyé jẹ́ ni ẹ̀. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo ẹ̀yin bàbá táwọn wò lókè ẹ wo irú pastors tí wọ́n ká orí èèyàn márùn tí wọ́n ká mọ́ lọ́wọ́ nínú bag. Kí ló fẹ́ forí èèyàn ṣe? Ẹ wo irú àwọn yẹn ló jẹ́ kí Daniel máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ àlùfàṣà sáwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wo kéèsì Prophet Alọ́ bó ti jẹ́ wípé àṣìṣe kékeré tó wà níbẹ̀ ni òun ló jẹ́ kí wọ́n ṣe kí ni ó wá jẹ́ káwọn èèyàn gba kéèsì yẹn bí ẹni gbàgbá ọtí. Òun ló wá jẹ́ kí Daniel máa sọ̀rọ̀ àlùfàṣà sáwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo ti jáde mo ti sọ pé kí gbà yẹn ṣùgbọ́n thank God pé a ti rí Sister Maureen ó ti bá wa ó ti lọ ṣe investigation. Ó ti rí pé Pastor Alọ́ ìyàwó wọn ò sọnù, ìyàwó wọn wà ní France. In case fún gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ bí tí case yẹn end sí, ibi tí wọ́n ti rí Sister Maureen ti lọ ṣe investigation in France. Wọ́n ní ìyàwó Pastor Alọ́ wà ṣùgbọ́n kò wà in good condition. That is the only in tá gbọ́mọ nìyẹn pé kò wà ní in good condition. So èyí tó bá kan bàbá kí bàbá lọ ṣàtúnṣe. Ṣùgbọ́n tèmi kàn try láti jẹ́ kí gbogbo wa mọ̀ gbogbo ata jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá yẹn gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ràn lọ́wọ́ láti gòkè. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò gidigidi tí iye kí kò sẹ́ni tọ́lọ́run ò lò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ní orí ọ̀fẹ́ tí wọ́n ti mọ̀ yín tí Ọlọ́run kọ̀ fún yín lórí ọ̀fẹ́ láti gbàdúrà fún èèyàn tàdúrà yẹn gbà. Ẹ̀yin pa yín kọ́ ló gbà o, Ọlọ́run ló ń gbàdúrà o. Ó bọ́ sí déédéé ni o. Ẹ má wá ríra yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé wá rí gbogbo àwọn ìgbésẹ̀ yín àwọn ìwà yín ẹ jẹ́ kí ó máa bá nǹkan tẹ́ ń preach. Ẹ má gbàgbé tàtẹ̀yìn wá. Ẹ̀yin náà lẹ máa ń preach holiness. Ẹ̀yin lẹ ń preach ẹ̀ṣẹ̀. Ẹ̀yin lẹ ń preach holy matrimony. Ẹ̀yin lẹ ń preach obìnrin rere ìwà bí Ọlọ́run bí ọkùnrin ṣe lè ṣe nínú ilé. Ẹ̀yin lẹ ń preach anything concerning marriage, ilé, home. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má gbàgbé gbogbo àwọn teachings yín. Gbogbo àwọn ìwàásù yẹn má gbàgbé. Ẹ̀yin lẹ ń preach ẹ̀ṣẹ̀. Ẹ̀yin lẹ ń preach ìjọba ọ̀run. Ẹ̀yin lẹ ń preach ọ̀run àpáàdì. Àwọn ohun tá a lè ṣe bí èèyàn ṣe lè wà láwùjọ ẹ má gbàgbé. Ṣé wá rí tẹ̀yin bá wá tàgẹ̀rẹ̀sẹ̀ tẹ́ ń sọ wípé tẹ́ wá ń wùwà do what I say, don't do what I do kò dáa.
ẹ má gbàgbé gbà wá ní bíbélì tí ayé ń kà nísìnyí o, ayé ò ka bíbélì mọ́, ẹ̀yin gangan ni wọ́n ń kà o. If you are preaching and your preaching does not reflect that what you are preaching, that is erroneous teaching, that is false, it is false, it is just an ordinary essay, it is just an ordinary thoughts. Ìdùn Ọlọ́run gan ò ní dùn sí. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nígbà tẹ́ bá ń wàásù tílẹ̀ máa mì tí àwọn ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà, ẹ ti gbàgbé ni. Ẹ má jẹun gbàgbé. Lóòótọ́ Ọlọ́run ti gbé yín ga, ẹ ti wà ní ipò, owó ti dé, ewì ìgbà ìrọ̀rùn, ẹ sá fún ẹ kí ìsára. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá báyìí o. Dádì, láìpẹ́ ní ìgbà díẹ̀ sẹ́yìn mo wo fọ́nrán kan náà. Tẹ́nìkan dìde tí wọ́n sọ̀rọ̀ nípa tí wọ́n sọ̀rọ̀ pé bí àwọn kankan dá sáwọn kankan. Most especially this brother Daniel. Ó sọ̀rọ̀ gan tó náà ẹ wà lára àwọn tí Daniel ń sọ̀rọ̀ sí. Bó ṣe ń pe Jésù. The only thing that gave him effrontery is the various ways of you, our fathers in the faith. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ rántí ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ má sùn o, ẹ má sùn. Torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má gbàgbé pé ẹ̀tàn èṣù ni o. Ẹ̀tàn èṣù ni pé ara irinṣẹ́ tó ń lò ní pé àwọn nǹkan tẹ́ ẹ̀ka só máa jẹ́ kẹ́ despise àwọn nǹkan kan. Ẹ ò ní kà sí pé ẹ̀ṣẹ̀ ni, yóò sì jẹ́ kẹ́ despise òun ni yóò sì lò against yín. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́ rántí. Nítorí ìdí yìí gangan ni mo ṣe fẹ́ ṣe omi ìyè yìí, Daddy, Pastor Adébóyè. Ṣùgbọ́n kí n tó continue, n tó mo jẹ́ kí n ṣe omi ìyè yìí ni pé ẹ jẹ́ n play fọ́nrán yìí kí n tó wá tẹ̀síwájú ní omi ìyè yìí, ní tí omi ìyè yìí sọ. Ó ní beware of Satan tricks. Please, Daddy Adébóyè, remember this is a Satan's tricks. Now, before I comment on this video, before I will explain what really happened, let me just play the video so that you people will see what I'm talking about really. Now, have you heard what the General Overseer of the Redeemed Christian Church of God, Pastor Enoch Adejare Adeboya, said about the trending song by Guy C. Baba titled, I Have Decided to Follow Jesus? Watch this video till the end to see the shocking reaction by his congregation after he made his comment. After a lot of criticism from different men of God about the song released by Guy C. Baba, where he sang, I Have Decided to Follow Jesus. Where some men of God complained about the song, and some complained about the outfit of the artist, and many other things that were said, something shocking happened when the General Overseer of the Redeemed Christian Church of God, Pastor Enoch Adejare Adeboye, referred to the song in one of his teachings. In case you don't know the song I'm talking about, here is a quick recap. Oní tí bàbá Adéyé kọ́ support wọn, àwọn tí wọ́n mẹ́rin nínú Ọlọ́run, àwọn tí Ọlọ́run wọ́n ti gbé ìgbésí orin. Ẹ wo ọkùnrin yìí tí ó ṣe orin ìjáde, ẹ wo ìdúrà rẹ̀. Ohun tó jẹ́ pé a máa ń sọ nígbà yẹn tó jẹ́ pé ọkàn tó kó kalẹ̀. Àwọn tó jẹ́wọ́ Jésù lórí àtúgbà tí wọ́n ti fi ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohun tí wọ́n kọ́ téèyàn máa, àwọn tí wọ́n ń ronú fún àdá tí wọ́n máa sunkún kí wọ́n rántí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣe. Wọ́n ti fi gbogbo ẹ̀ṣẹ̀ nílẹ̀ jẹ́ kí wọ́n máa wúra ata rẹ̀ tí wọ́n máa sunkún. Ohun tó yẹn ọgbọ́n sunkún ni. Ohun tó ìdíje tó wà dùn án lórí yìí. Òun lẹ́nu kan wá dìde tí Sátánì tẹ̀ tó gbé jáde nínú ìsàlẹ̀ yẹn. Look at it. Ẹ wo orin yẹn. I have decided to follow Jesus. Gbogbo iná lẹ́mú orin yẹn náà. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back, no turning back. Mo rò pé iná rántí. Níbo náà lọ ti ń lórin yẹn. Ìyẹn ni pé àwọn tí wọ́n bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ní ibi gbàgede ìrere ìsọjí ńlá tí ó mì tìtì tí àwọn èèyàn ti jẹ́wọ́ ìgbà tó fi sílẹ̀ ibẹ̀ náà ti máa ń kọrin hàn. Àwọn nígbà tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ká lọ ìbọnmi fún nígbà tí wọ́n wá ṣe Thanksgiving. Níbo náà máa ti kọrin, wọ́n máa parí ìbọnmi tán. Wọ́n máa pariwo I have decided to follow Jesus to turning back. Ní church nígbà tó máa ṣe Thanksgiving, wọ́n máa kọrin no turning back, no back. Orin téèyàn ń kọ tó sunkún ni o. Ìdí tó fi ń sunkún ni pé a rántí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn pé so èmi mo ti ṣe lè ní ìsìn dá gbogbo ẹlẹ̀ mo ti kí ni wọ́n Jésù lórí àtúgbà mo sì tán láti tẹ̀lé. Òun ni ọkùnrin yìí Dádì, ṣùgbọ́n tó wá dùn mí jù ni pé wọ́n sọ wípé ẹnì jáde ó pè mí pé báyìí pé mo in tó wà nínú orin ni ẹni yóò ní jáde lákùnrin yìí ó wá fọ́ọ̀mù ẹ̀ as in ó modernize ẹ̀ mọ̀ pé ìtẹ̀sù ni wọ́n ń ṣe iṣẹ́ ìgbàlódé tí Olúwa tí ẹ̀mí mímọ́ fi ń rà wọ́n padà òun lèmi náà máa lò jẹ́ ká lò kánáìsì ẹ̀ kábàánù yẹn jẹ́ kó má mú ìgbàlà wá orin táwọn èèyàn ń kọ tó mú ìgbàlà nìkan jáde nínú omi tí wọ́n fún lágbára nínú omi láti kó pa fíàsílẹ̀ wọ́n fún ní fọ́ọ̀lù ẹ lọ YouTube, kẹ́ lọ followers, kẹ́ lọ viewers man yìí more than I think about 4 point something million ní viewers ẹ̀
irú nǹkan bẹ́ẹ̀ ó túmọ̀ sí pé sáà dé pẹ̀lú ìtànjẹ mọ́ gbàgbé àwa ni ká fura dádì. ní tó wá ń dùn mí ju pé ẹ̀yin gan dádì ẹ ò fura. kò wá yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa kó sákòó irú nǹkan tá à ń sọ yìí. ẹ̀yin tó yẹ kẹ́ dìde kẹ́ advice irú ọkùnrin pé ìwọ gẹ́gẹ́ fúnra ẹ fàyè rẹ fún Jésù. ẹ wo ìmúra ọkùnrin yìí. He's an hip hop artist. A hip hop artist tí ò dẹni ìgbàlà. Just pick a song, a song of salvation. Pé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀tàn èṣù ni ẹ mọ̀ pé èṣù ló ràn pé wá jẹ́ fún ẹ lórin ìgbàlà yìí modernize ẹ̀. Tó bá ti fi àwọn bíìtì láyé kúkú ń jó modernize láti modernize àwọn èèyàn á jó lára àwọn ọmọ èṣù òun náà lọ́kùnrin àwọn síbẹ̀ tó ń pọ̀ tí wọ́n jọ ń jó. Táwọn kan bá dẹ̀ ti rí pé àwọn èèyàn pọ̀ tó ń jó, people will follow it. Kí á ló máa trend? Ó wá trend ẹ̀yin náà rí. Ní tó wá ń dùn mí ojú pé tí ẹ̀mí wọn sì ń gbénu wọn tí wọ́n ti mú nǹkan mìíràn morúkọ Jésù. Wọ́n wá ń ṣe àtúnṣe nínú orin pé káwọn ọmọ Ọlọ́run má bàa tẹ̀lé, kí wọ́n bá dapẹ̀yìndà, kí wọ́n bá sọnù. Ẹ̀yin wá nínú conference tẹ́ ẹ ṣe ní ọjọ́ Tuesday ní on the 5 August tó lọ yìí. Ẹ̀yin onírin lẹ́yìn wá support. Ẹ jọ dádì aládẹ̀ ń fún mi ní tí mò ń wò ní pé bóyá ẹni yìí kó má yẹ pé bí ọmọ yín ni. Mi ò rò pé ọmọ yín ni. Because ọmọ ènìyàn lèèyàn lè promote bẹ́yẹn irrespective of what he has become. But èmi dẹ̀ mọ̀ pé ọmọ yín ò lè fi irun lẹ̀ báyìí kó wá kó tit irun pẹ̀lú yẹ́lò kó tún ra ẹ̀ dá kó máa kọ hip hop kó ṣí gẹlẹ̀ kó máa ṣe báyìí kó sọ̀rọ̀ ẹ̀ di àwọn ọmọ ọ̀tá àwọn ọmọ ayé. Ẹ understand? Mi ò rò pé ẹ lè lajúlẹ̀ kọ́ ọmọ yín ṣerú nǹkan báyìí. But ẹ̀yin wá ó túmọ̀ sí pé ẹ wá sọ ọmọ yìí di ọmọ. Àwa tá a pera wa ní ọmọ yín tá a jẹ́ ọmọ ìgbàlà, inú wa ń dùn pé a jẹ́ ọmọ yín. Kì í ṣe pé ẹ̀yin lẹ bí wa, ṣùgbọ́n inú wa ń dùn pé kì í ṣe ọmọ yín nìkan lẹ bí. Gbogbo àwọn tó bá ti jẹ́ ọmọ lẹ́yìn tá a dẹ̀ ní bàbá á pè yín ní bàbá. So túmọ̀ sí ẹ ti pa àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọ́n wò yín lókè gẹ́gẹ́ bí ọmọ, ẹ pa wọ́n tì. Àwọn ilé ilẹ̀ fẹ́ máa mú gẹ́gẹ́ bí ọmọ nísìn. Ẹ wá wo ilé náà nísìn tẹ́ tún fẹ́ dálẹ̀ báyìí dáadé. Ẹ̀tàn èṣù ni ó lórúkọ Jésù. Ẹ ò ní padà gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe láti bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fi, mo gbàdúrà lórúkọ Jésù pé ẹ ò ní fi nǹkan kékeré dànù. Lórúkọ Jésù èṣù ní báṣẹ́ yẹn jẹ́. Gbogbo àwọn iṣẹ́ tẹ́ ti ṣe, effort tẹ́ ti ṣe láti ìbẹ̀rẹ̀ wa àti àwọn tó ti dẹni ìgbàlà nípasẹ̀ yín. Kò wá ní jẹ́ kó jẹ́ pé nǹkan kékeré ni ó bá jẹ lọ sọ́run àpáàdì. Lórúkọ Jésù ẹ ò ní lọ sọ́run àpáàdì. Ìgbẹ̀yìn láwọn alẹ́lẹ́wà yìí dádì ẹ kíyèsára gidi gan. Torí ẹ̀ ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ mo tètè apá kíyèsára yín pé ẹ̀tàn èṣù lélẹ́yìí kẹ́ kíyèsára. Ẹ para lọ sínú ìwé Pétérù yẹn tó sọ pé ká kíyèsára ká wà ní kíyèsára nítorí ètò ọjọ́. Ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n play ẹ̀ fáwọn èèyàn, kí n play. Mo dẹ̀ mọ̀ pé lára àwọn ìránṣẹ́ Ọlọ́run máa wà ńbẹ̀ tí wọ́n ní ẹ wo má nìyí. He spoke against now. That is not what it will cause you to follow Jesus. Not by singing, I have decided to follow Jesus. What pains me about that song is that the person singing the song is contrary to Jesus. I have decided song that if you know the story behind that hymn, you will cry. Because it was an issue of life or death. Deny Jesus or we kill you. And the song came out of the person. A true believer that has met with the Lord, when you sing that song, something rings inside you. Because as you are singing it, you are counting the cost. I have decided to follow. You are counting the things that you left behind. You are counting the things that you are suffering for remaining with him. That's the song that has turned to a vibe song. No. And you need to see the young man that sang it. Nothing gospel about it. It is an attempt of Satan to water down a gospel song like that. It has turned to vibes. So an interview of that man on channel. Now the choir can sing the modern version. Look at that statement. And then the rest of you can follow, you can dance and rejoice as you sing that song. Look at that. Knows the song. Bàbá ní wà. Wọ́n ní kan tún jó ijó tí wọ́n jó ní fídíò tí wọ́n kọ́kọ́ play fún. Báwo wọ́n ṣe ń jó? Àwọn àgbé ijó ìṣù wọn jó ní Kristi ní church. Ẹ wò ẹ lágbọ́. Ẹ má wọ́n. Ẹ̀jálì ìgbé tí bọ̀bọ̀ yẹn ṣe pẹ̀lú. Ẹ wò wọ́n wáyà àwọn tó ń kọrin ìgbàlà. Ráyì nẹ́ẹ̀dẹ́. Nínú ìjọ Ọlọ́run. Ẹni mélòó ló fẹ́ bíṣì fún nísìnyí? Ẹlẹ́ṣẹ̀ wo ló fẹ́ bíṣì fún kíkọ́ jẹ́ nígbà? Àwọn ẹlẹ́ṣẹ̀ ló bíṣì fún wa nísìnyí tó wá ń lo orin rẹ̀ tó ń bíṣì fún wa pé ká padà sí ní. Ẹ̀tù bàbá ẹ kí ìsàrà. Mo mọ̀ pé ẹ ti panadà ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ yìí, ẹ mọ́ rántí bàbá pé ó ní ẹ̀yin tẹ́ ẹ ti dúró, ó ní ẹ kí ìsàrà.
bẹ́ẹ̀ni ẹ̀yin tẹ́ wà níwájú ẹ kíyèsára, ẹ̀yin tẹ́ dúró ẹ kíyèsára. Ó ní kẹ́ má bàa ṣubú torí pé kíyèsí ní ọjọ́ náà ẹni ìṣáájú yóò padà dẹni ìkẹyìn, ẹni ìkẹyìn yóò padà dẹni ìṣáájú. Lórúkọ Jésù ẹni dẹni ẹ̀yìn, èmi náà ní dẹni ẹ̀yìn. Dádì mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe ṣe kí ni mo ṣe tètè ya ta yín lóko bó pé ẹ fura ẹ̀tàn èṣù lélẹ́yìí o. Omi ìyè títí sí èsì títàná ó sọ̀rọ̀ lórí ẹ fura apá kìíní. Ẹ sáré lọ sórí ẹ̀ nínú ìwé Máàkì orí 13 ẹsẹ̀ 22 títí ẹsẹ̀ 23 ni wọ́n ti memory verse yẹn. Ó ní for false Christ and false prophet will rise and show signs and wonders to deceive, if possible, even the elect. But take heed, see, I have told things before. And ìyẹn ni pé ní ọjọ́ náà ní ìkẹyìn ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì èké ni ó dìde, gbogbo àná láti mọ̀ tí wọ́n máa sọ pé àwọn ni Kristi àwọn. So ẹ ṣọ́ra, ẹ rántí jáde, ẹ rántí. Now ẹ̀kọ́ ìyá mi jáde ní ìwé Revelation chapter 13 verses 11 to 18. Verse 1 says, then I saw another beast coming up of the earth, and he had 2 horns like a lamb, and spoke like a dragon. And he seized all the authority of the first beast in his presence, and causes the earth and those who dwell in it to worship the first beast, whose deadly wound was healed. Verses 13, he performed great signs, so that he even makes fire come down from heaven and on the earth in the sight of men. Tá à ń rí lónìí nísìn, wọ́n pe nìkan lọ́lọ́run òjijì. Èmi sọ pé kì í ṣe wòlíì Ọlọ́run, àárín àti Ọlọ́run ló ń ṣe kíni ló wà. Ṣùgbọ́n lọ́jọ́ kan gbogbo ẹni tó bá jẹ́ àsòdì sí Kristi tó jẹ́ wòlíì èké tó ń fi nǹkan mímọ́ tó kàn porúkọ Jésù lórí ahọ́n, ọjọ́ kan àṣẹ wọn á ṣe kíni yóò tú. Kán tó kú ni kí Jésù tó dé láṣìírí wọn máa tú. Bẹ́ẹ̀ ni ẹ wo nǹkan tó bá jẹ́ pé ó mú nǹkan mọ́ ni kò ní pẹ́ táṣìírí ó ti tú. Ẹ máa wo fíìmù bọ̀. He was granted at verses 15. He was granted power to give breath to the image of the beast, that the image of the beast should both speak and cause as many as would not worship the image of the beast to be killed. 16. He causes all, both small and great, rich, poor, free, slave, to receive a mark on their right hand, on their foreheads, and that no one may buy or sell except one who has the mark of the name of the beast or the number of his name. Verses 18, the last verse. Here is the wisdom. Let him who has understanding calculate the number of the beast, for it is the number of a man. It is number 666. Ọjọ́ wo la dá èèyàn? Ọjọ́ kẹfà. Ọjọ́ keje Ọlọ́run sì mí. So èèyàn 666. Ẹ má gbàgbé pé mẹ́ta lọ́kan ni. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Òun náà wá fọ́ọ̀mù ẹ̀ ọjọ́ tá a dé èèyàn. Ọjọ́ mẹ́fà. Lórúkọ Jésù ẹ ní bọ́ sí pàṣù. Èmi náà ní bọ́ sí pàṣù. Exposition. Satan employs deceitful and false tendencies masked as real, and he deceived Eve with these gbogbo náà làwọn bí èṣù tó ìtàn Éfà àti àbúrò máa dà jẹ́lì mọ́lẹ̀. Ó máa bọ́ nípa àgbàgbọ́ láti God believers. And after that verse steady, the battle is fall prey to Satan. Unforgiveness can device of Satan we often overlook. Ìyẹn ni pé tó bá ń sọ pé o ṣàgbèrè, o ṣe panṣágà, sórí àìlédárí ìjì ẹni ó wà lára àwọn irinṣẹ́ tí Sátánì ń lò láti ṣe kíni láti bí ẹ̀tàn rẹ̀ láti mú wa kúrò nínú ọ̀nà ìjọba ọ̀run. Now, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ń fojú fò. 2 Corinthians chapter 2 verses 10 to 11 tàbí Kamaka. False teachings, miracles and prophecies proliferate in churches. Jesus has warned us. Ẹ rí i pé iṣẹ́ ìyanu wọ́n sọ̀rọ̀ nípa pé ó ti wá ba gbogbo, ó ti wá kún gbogbo jọ àkè, ó ti ba gbogbo ayé jẹ́ pé ó ti wá di bíi láìlọ́n pé wọ́n tí wọ́n fi ń lítà orí àkè. Bá dé bẹ́ẹ̀ yẹn nísìnyí, wọ́n á ní iṣẹ́ ìyanu rọrùn bá dé kíni láti fi gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ọ̀nà àlọ́ gba agbára ayé láti fi ṣiṣẹ́ ìyanu. I will just give you this power. Òun ló fà Sátánì tó ń kún ìpè fa ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ìjọba ọ̀run. Luke chapter 21 verses 8. The titles of false ministers give us sight of the genuine ministry of the Holy Spirit through his anointed servant. Bẹ́ẹ̀ni, wọ́n ní bí gbogbo nǹkan wọ̀nyí bó ṣe pọ̀ tó, gbogbo àwọn wòlíì èké bó ṣe pọ̀ tó, ẹ̀yin ọmọ Ọlọ́run tó tọ́, ọmọlẹ́yìn Kristi, a ò gbúdọ̀ ṣe kíni, a ò gbúdọ̀ sọ àfihàn àgbàfẹ́rẹ́ ìkíyèsára láti ṣe kíni, láti kíyèsára àwọn wòlíì èké, ká sì mọ̀ wípé ká sì wá àwọn ìjọ tó jẹ́ ìfẹ̀mí Ọlọ́run, ká ṣe kíni, ká wárí, ká máa lọ síbẹ̀. Wọ́n dé sọ fún wa pé ẹ̀yìn áńgẹ́lì òkùnkùn a máa paradà ní áńgẹ́lì rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rí jáde ń sọ̀rọ̀ bí àgùntàn tó náà dọ́gbọ́n tó fi ara pé àgùntàn Jésù Kristi ọ̀dọ́ àgùntàn náà jáde pé òun náà ṣe photocopy ní Sátánì mọ̀ so fi ṣe kí ó fi ń tọ́ àwọn èèyàn jẹ́. He will promote the antichrist reign. Nítorí bẹ́ẹ̀ pé yóò ṣe kí ni, yóò polówó ìjọ antichrist as to degree, deceiving many to follow him. Those marked with CCC are condemned internally. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gba àmì yìí ní ìgbà yẹn yẹ kí ni
ó ti kúrò ní ọ̀nà ìjọba ọ̀run, ó ti dẹni ègbé pátápátá, ó ti di tìṣù pátápátá. Lórúkọ Jésù èmi àti ẹ̀yin a ò ní mọ ọjọ́ náà, torí pé Jésù yóò ti gba àwa àyànfẹ́ sókè. Bẹ́ẹ̀ ni tó bá ti gba àwọn èèyàn sókè, àwọn tó bá kù yóò ṣe kí ni, wọ́n gba sísìsì. Lórúkọ Jésù ò ní wà ńbẹ̀, èmi náà ò ní wà ńbẹ̀. Now, however, Christians should beware of the numerous antichrists operating today. Ẹ rí i pé antichrist gan ti wà nísìnyí, kó tó dìgbà yẹn antichrist gan ti wà, Sátánì ti dà wọ́n síta nísìnyí. So a gbọ́dọ̀ ṣe kí ni, ata jẹ́ Christian, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ kíyèsára. Wọn náà làwọn wòlíì èké tó ń dìde káàkiri. Ẹ wo gbogbo tá à ń gbọ́ káàkiri báyìí. Ẹ wo bí ìjọ tẹ́ wọ̀ kó tó lọ sí ìjọ, wò shine your face. Kó tó jẹ́ kí prophet kan gbàdúrà fẹ́ shine your face. Áńgẹ́lì òkùnkùn á máa paradà di áńgẹ́lì ìmọ́lẹ̀ o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn prophet tẹ́rí èmi ò sọ pé àwọn kan wọ́n ń lo kíní pé wọ́n ṣe kíní, ṣùgbọ́n wọ́n pọ̀, àwọn asòdìsí Kristi ló pọ̀ jù. Wọ́n fi aṣọ funfun tọkàn fi bora, ò ní kó sọ wọn. 1 John chapter 2 verse 18. Be vigilant against Satan's deceitful tactics. Ẹ̀tàn èṣù rèé ó ti pọ̀ ń ta dádì jí o. Ẹ ṣe kíni, ẹ kíyèsára. Ẹ̀tàn èṣù. Ohun téèyàn bá mọ̀ ni Sátánì á máa fi lẹ́yìn wò. Ẹ kíyèsára. Lórúkọ Jésù ẹ ò ní bọ́wọ́, ẹ ò ní ṣubú, ẹ sì ti ṣubú ara, ẹ sì ti ṣubú ẹ̀mí.